sallam dana bi kan sahabi re ouna la salatu wa bon do fata fe so bo nkan yi o ni pe ki se pe boya te fe sallam wa sallam en yo le sallam fa na bi pelu nkan mi ke yan fi yin pelu to pe ki se ko boya o ta ko tolo fi yin al imam shafi rahimahullah imam shafi kitab aw risala na o ti wa e to se kan bo gbo awon afa na ta ma fe be ti ra won na ma ti ko se alhamdulillah ta o se sallam fa na sallam so imam shafi ni wan so pe allahumma salli ala muhammad Allah sallallahu alaihi wasallam kullama dhakara udhakiru eh ni any time ten ti ba ran ti re ba fi ran ti ni dede osun won ye ni ko sallallahu sa sa ni kan be lagba e ti so pe ashhadu anna muhammadar rasulullah inshallah ba si pe ma se ndako anabi o many times tan da ko na ni dede asalatu o se fun fa salli ala muhammad kullama ghafala an dhikri al ghafil sallallahu alaihi wasallam any time to se pe any ti o ti e ka ti o mo ko na nbe to na party ti o da ko re so imam shafi na se ke asbo ni asalatu ko tin lo but o fi ni anabi be na la wa fa na se man je ele je eh allahumma salli ala muhammad habibina allahumma salli ala sayyidina eh so e gbe ni so ituma la ro amo ko se ni kankan tin ma ngbe wo nu onu e to to ba se ni mo so pe to asalatu te wi o agba ko ni won ti ru nkan le lori ni o fe kan je ka fe wo tuma re mo tẹgbọn ọba dùn kan lé lórí ìtumọ rẹ lè má bàájì ẹ nígbà tí ẹnlá ṣàlájú yìí ó ní ànábì sàlá ẹni tó gbé wá tó ló gbé wá ó lánàbì yọ sóhun ẹ má gbọ́ ò ẹ má gbogbo olùkúrù tọ́gbé lórí sàlájú fati mò ń sọ ò sàlájú fati ó lánàbì yọ sóhun ó ní kìí sojú oorun o ẹ kìí sojú oorun ànábì yọ sóhun báyìí gẹgẹ irú alákọ̀ọ́kọ́ nù Ọlọ́run ni ó sọ pé da anka fi gbogbo àwọn àdúrà yòókù tó ń ṣe kalẹ̀ gbogbo àwọn àsàlátù tó yẹ kó kalẹ̀ ẹn wà lè kàbí sàrà rí fàájì ànábì ló sọ bá ó yọ sóhun ní gbangba tí èsì kojú oorun ó sọ àti fàájì tó ń sọ àwa ni ẹni tí ń kílèmù kìíní ní sẹ́ńtírì tó ń wá lẹ́yìn bí 1200 years anabi lo tan ni claim le anabi wa ki pasa lati ko pa bu wa kri la ilaha illa o to ni ko pa bu wa ko ko mar ko ra ko ko ali ko ko asan ko ko se o so ko ta ta to lo laju o si fi yun le fa won agun re wo lo wa gbele yi fun to leyin gba to wa gbele yi fun tan lo wa ni pe to eh o tun wa lo laju 6000 quran e gbo se mo pe nkan yen patapata kata pe kala ba o tuma re se o won kankan ju asalatu temi na se fun ami lo la so pe ke engine si ko ba ton engine si nko yo to para ma ma ba je ke promote aburu ko ba mi pun be nu wa mi so me wa salaye ro pe no ki se tan wi nu emi o sa but an kan be tan jo ko ti pe te ba gbo iku jo wi aba ni pe egbo nse lo to ni so al fati so lo lo yo ju quran lo 6000 times mo ti gbo pa gba sufi kan gbo to wi o ni bẹ́ẹ̀ ni ẹni tó bá sọ pé bẹ́ẹ̀ ni kì í ṣe rí ẹni bọ̀dì tó bá fi sọ bẹ́ẹ̀ tí wọ́n sọ pé sàlù fàájì olólájú kùránì kọ́dà tó bá ló bá lọ́lájú àyà kan lọ kì í rí ni ká tó bá sọ pé wà ní 6000 quran wà ní bẹ́ẹ̀ ni wà ní tọ́ bóòlù ṣe rí ó wá bí wọ́n pé nínú omi àti lọ́fíńdà èwo ló wọ́n jù ẹgbọ́n nínú omi àti perfume ẹ̀wọ̀n ló ní wọ́n ní pẹ̀fún ó lé ó ní èwo ló láǹfààní jù wọ́n ló mi ní bó ṣe rí ni ẹgbọ́n ẹni pé ìtumọ̀ ẹ̀ ni pé lọ́fíńdà ní sàádù fàájì ló jẹ́ kó ń wọ́n bá wọn àmọ́ kọ́ra ní láǹfààní jù wọn ẹgbọ́n ẹgbọ́n bá ṣe rí ni kò so irú rẹ ni àgbákò làwọn ọ̀rọ̀ tán pa so anybody tó bá fi lè believe pé asalatu kan o lọ laju aya eyo kan gan lo kefiri ni ka so pe yo so pe asalatu kan o se re qur'an eyo kan eh ka so pe yo pe o se re 6000 mo pe kefiri gan le to so lo koro yi eh so se ma because I be re pe mi ma so fa awon eyan pe ah mi ma so fa eyan pe ajona iru wo ti wo ni ru belief yi na lo wa lo se comparative pe o n ba christian yi bi na ah
Kí ló ń fa wí fún? Kùránì tó fi ṣe ní àsàlájú ẹ̀ka ń bẹ tó jù lọ 6,000 times. Kí ló ń fa wí fún? Èfè rí jẹ gẹ́gẹ́ fún ṣíra jù jẹ lọ. Bẹ́ẹ̀ ni àwọn ẹlòmíì lè mọ́ mọ́ pé àwọn ní wà láì wọ́n ní wo ilé ọlọ́run kan ẹni tí ò bá mọ́rú bì ní fi ó wá ìtì mọ̀ kó tètè sá fún. Ẹ bó bá yẹ pé torí irú nǹkan tán kà sí yìí náà làwọn èèyàn bá fi ń ṣe kò tọ́ sí èèyàn ṣe. Tó o kọ́lá tó yẹ láwọn èèyàn fi sọ túmọ̀ rẹ̀ mọ́. Ẹ gbọ́dọ̀ túmọ̀ ni tí wọ́n ti kẹ́rù ba lẹ́ ẹ̀ẹ́